Weekly Forex Market Forecast fún 17th to 21st of August 2026. Nínú Weekly Forex Market Forecast ọ̀sẹ̀ yìí, a máa wo àwọn owó orílẹ̀-èdè àti àwọn ọjà míì tí ó ṣeéṣe kárí orí ọ̀fẹ́ rírà tàbí títà kí a bá lè mọ̀ bí a ṣe máa ṣe ìmúlò ẹ̀ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Tó di pé a bẹ̀rẹ̀, ẹ jọ̀wọ́ ẹ má ṣe gbàgbé láti wo àwọn líǹkì tí a fi sí abẹ́ fídíò yìí. Àwọn líǹkì tí ó máa ṣe yín ní ìrànlọ́wọ́ wọ́n wà ní abẹ́ fídíò yìí. Ẹ wo àwọn líǹkì wọ̀nyí fún àpẹẹrẹ bí ẹ ṣe lè darapọ̀ mọ́ trading signals community wa, tàbí bí ẹ ṣe lè lo copy trading system wa, tàbí bí ẹ ṣe lè wọlé fún ètò ẹ̀kọ́. Ẹ má ṣe gbàgbé wípé fresh batch admission ṣì wà fún August. Ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ kọ́ bí ẹ ṣe máa trade ní àti bẹ̀rẹ̀, ẹ fẹ́ bẹ̀rẹ̀ as a beginner, admission ṣì ń lọ lọ́wọ́ fún yín. Ẹ chat wa ní orí WhatsApp tàbí Telegram +234 9060 20 1255. Ẹ má ṣe gbàgbé láti like, share, ẹ bá pín fídíò yìí sí WhatsApp status yín, ẹ pín káàkiri, ẹ jẹ́ kí ó tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Oòduà lọ́wọ́. Ẹ wá bá kọ́mẹ̀ntì sí abẹ́ fídíò yìí àwọn kan tí ẹ bá rí nípa analysis tá a fi sílẹ̀. Ní báyìí, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ pẹ̀lú Weekly Forex Market Analysis ti ọ̀sẹ̀ yìí. A máa wo owó orílẹ̀-èdè Great Britain pound sterling tá a bá fi mọ́ USD, ìyẹn GBP paired against USD. A wo Euro paired against USD. A wo Australian dollar paired against USD. A wo USD Swiss. A wo Great Britain pounds tá a bá fi mọ́ owó orílẹ̀-èdè Japan, ìyẹn GBP paired against JPY. A wá fi góòlù tá a bá so mọ́ USD, a fi ṣe ìparí gbogbo ẹ̀. Mo mọ̀ wípé ẹ fẹ́ pàdánù àwọn analysis ti ọ̀sẹ̀ yìí, so ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yìí ní àti bẹ̀rẹ̀ títí dé ìparí. Ẹ ṣé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú Great Britain pound sterling paired against USD. Tí a bá wo Great Britain pound sterling paired against USD, a máa rí wípé ọjà ṣì wà ní òkè tí a sọ ní Weekly Forex Market Analysis tí a ṣe ní ọ̀sẹ̀ tí ó kọjá, ìyẹn 1.35570/1.35700. ó ṣeé ṣe ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ kí àwọn tí wọ́n fẹ́ tà kí wọ́n wọlé ní apá òkè ń bí kán sún ọjà wá sí ìsàlẹ̀. Tí eléyìí tí ó bá ṣẹlẹ̀, àwọn level tí a máa wò ní àwọn higher low tó jẹ́ pé a máa ṣàwárí ẹ̀ dáadáa ní orí àkókò wákàtí mẹ́rin. A máa wò bí ọjà ṣe máa wà sí ní àwọn higher low wọ̀nyí. Ó ṣeé ṣe kí ọjà kó ṣègbè wá sí ìsàlẹ̀, ṣùgbọ́n àwọn ibi tó jẹ́ pé rírà tí ó ní agbára tí ó ti lè jẹyọ, tí ó ti lè wáyé ní àwọn apá ìsàlẹ̀ tí a ní ní 1.3306/1.32800. A ní láti ṣe àkíyèsí ibi tí a bá wà lára àwọn tí ó ń tà wá sí ìsàlẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn ní orí wákàtí mẹ́rin. Tí a bá tún wá wo day chart dáadáa, tí àwọn tí wọ́n rà tí wọ́n bá wọlé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, tí wọ́n bá fọ́ òkè tí a ní 1.35563 tí ó wà ń bí, ó ṣe ṣe kí wọ́n sún ọjà lọ sí òkè. Àwọn ibi tó lè jẹ́ àwọn level tí ó lè jẹ́ ìdínà fún wọn ní 1.36500. ó ṣe ká ní kan tá ń pè ní ẹ̀tàn jẹ́ ń bí, tí a ń pè ní sweep of liquidity. Ṣùgbọ́n tí ọjà bá lè lọ sí òkè ń bí, tí a bá lè ní sweep of liquidity, eléyìí máa ṣokùnfà títà tí ó máa ní agbára láti gbé ọjà wá sí ìsàlẹ̀ dáadáa. Ohunkóhun tí a bá fẹ́ ṣe ní orí GBP paired against USD, a máa fi tó àwọn ọmọlé wa létí, tàbí àwọn tí wọ́n bá wà nínú trading signals community wa tàbí VIP community wa. Ẹ wo líǹkì tí ó wà ní abẹ́ fídíò yìí láti lè darapọ̀ mọ́ wa. Jẹ́ ká tẹ̀síwájú ká lọ sí orí Euro paired against USD. Tí a bá wo Euro paired against USD, a ní àwọn level tí ó wà ní 1.16200. Bẹ́ẹ̀ ni level yìí ó jẹ́ bí kan tó jẹ́ pé àwọn tí wọ́n fẹ́ tà wọ́n ti lè rí ìdí tí ó ṣe pàtàkì láti ṣe títà. Ẹ̀tànjẹ lè wáyé ń bí, tàbí kí wọ́n súnjà sí òkè díẹ̀ lọ sí 1.16800 ló di pé títà lè fẹ́ wáyé. So àwa tá bá ń trade Euro paired against USD ní ọ̀sẹ̀ tó ń bọ̀, jẹ́ ká máa ṣàkíyèsí àwọn level tí mo fàlà sí wọ̀nyí. Àwa náà ẹ ká lọ market sí orí chart wa. Tí àwọn tí wọ́n bá fẹ́ rà tí wọ́n bá kùnà láti gbé ọjà lọ sí òkè, ó ṣe kí àwọn tí wọ́n fẹ́ tà kí wọ́n gbé ọjà wá sí ìsàlẹ̀. Ẹ máa wo level tí ó wà ní 1.14700. Ó ṣe kó jẹ́ bí ni wọ́n ti máa rí ìdí náà díẹ̀, tàbí tí àwọn tí wọ́n bá fẹ́ rà tí wọ́n bá kùnà láti dáàbò bo level tí ó wà ní
14700 ó ṣe kí àwọn tí wọ́n fẹ́ tà kó wọ́n tún wọlé kó wọ́n sun ọjà wá sísàlẹ̀ ṣùgbọ́n ìdí tí ó ṣe pàtàkì wà ń bì fún rírà láti wáyé ìyẹn ní 1.14100 ẹ ká lọ wò ní orí wákàtí mẹ́rin ní orí 4-hour chart a máa rí wípé level tí ó wà ń bì níbí ni agbára ti wáyé fún ìrìn àjò tó lọ sí apá òkè ń bí ṣẹ́rí so àwa tí a bá ń ṣòwò ní inú ọjà euro paired against USD ẹ ká máa wo àwọn level yìí tí a bá fẹ́ máa ṣe ìpinnu ní orí currency pair yìí ṣùgbọ́n tá a bá lọ wo orí désà tiwa a máa rí pé kó tó di pé ọjà máa débì ó máa gbà á níbi ọ̀sẹ̀ mélòó kan bẹ́ẹ̀ ni so àwa tá a bá ń wá rírà títà ní orí euro paired against USD ní ọ̀sẹ̀ tá a fẹ́ mú àwọn level tí máa gbà wá níyànjú pé ká máa wò ní àwọn level tí ó wà ní apá òkè ń bí àtàwọn level tí ó wà ń bí tàbí level tí ó wà níbí ìyẹn 1.14740 tàbí 1.16200 bẹ́ẹ̀ ni àwọn ibi tó sì súnmọ́ ọjà ní ìyẹn ní orí euro paired against USD ṣùgbọ́n ó ṣeéṣe kí ọjà kò ṣe kí ni kó ṣe títà wá sí ìsàlẹ̀ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ní àti bí wá sí bí ó ṣe kí àwọn tó fẹ́ rà kan fẹ́ wọlé ń bí ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ bó tẹ̀ yẹ pé ọjà lè fẹ́ wá sí ìsàlẹ̀ ń bí ṣùgbọ́n àwọn level tó wà ń bí àti tó wà ń bí ló súnmọ́ ọjà jù tàbá wo ibi tó súnmọ́ current market price nínú ọjà ẹ ká lọ wo eléyìí tó tẹ̀lé ìyẹn ní AUD paired against USD tàbá wo AUD paired against USD a máa rí pé mo ṣe títà kan níbẹ̀ nínú ọjà yìí ṣùgbọ́n bá tí mo rí pé kan tí mo plan tí ò lọ gẹ́ bí mo ṣe ní nínú èrò mo ní pé ká jáde tàbá lọ wo wákàtí mẹ́rin a wọlé ní apá òkè ń bí 1 hour ní a tètè fi wọlé nígbà tí a rí confirmation ẹ̀ níbí ìgbà tó di pé ọjà tún débì padà mo ní pé ẹ̀yin èèyàn gẹ́gẹ́ bí kan tí a plan nígbà tí a wọlé fún títà ń bí èròǹgbà ni pé kí ọjà kó lọ fọ́ ayálò tí ó wà ń bí kó lè ṣe kí ni kó fọ wá sí ìsàlẹ̀ ká lè rí pé títà tó jáde ń bí ìjọjú gidi gan ṣùgbọ́n fún ìwọ̀nba ìgbà tá a ti lè rí pé títà kí ó fọ́ ayálò tó wà ń bí àti ayálò tí ó wà ń bí kí la máa ṣe òun ni wípé ká ṣe sùúrù ká tó dúró bóyá confirmation jáde ní apá òkè nígbà tá a rí pé ọjà tún ṣe kí ni ó ti ń padà sún lọ sí apá òkè mo ní pé ẹjọ́ ẹ ká jáde ń bí ìdí tí a fi wọ trade yìí kò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí a ṣe ní èrò ṣe rí pé ọjà yẹn padà lọ sí òkè so eléyìí là ń sọ wípé tá a bá tẹ̀ fẹ́ máa lo trading signal tàbí tá a fẹ́ máa join ní community tá a fẹ́ máa gba signal a ní láti kọ́kọ́ ní òye ìmọ̀ nípa trading òye àti ìmọ̀ tí a bá ní ni ó máa ràn wá lọ́wọ́ láti ṣe ìpinnu tí ó dáa bó tilẹ̀ jẹ́ pé signal tán fún wa bóyá ẹni tó tẹ̀ fún wa kò tẹ̀ ráyè láti update wa mọ́ fúnra wa lè ṣèpinnu fún ara wa eléyìí ni àwọn kan tí a rí ní orí AUD paired against USD so ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ àwọn kan tí a máa ṣàkíyèsí ni pé ká máa wo 0.7100 ká ò bí ọjà ṣe fẹ́ ṣe bóyá a lè rí sweep of liquidity níbẹ̀ tó lè gbé ọjà wá sí ìsàlẹ̀ àwọn level tó ṣe é ṣe kí rírà ti jọjú tí ó ní agbára láti wáyé ní 0.69500 ẹ máa rí pé level yìí ó dé level kan tó yẹ pé ó ṣe pàtàkì ṣẹ́rí títà bá wáyé àwọn level tí a máa ṣọ́ọ̀dì láti jáde ní take profit ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ tí àwọn tí wọ́n bá ń ṣe rírà tó máa yà wá lẹ́nu ó ṣe ṣe kí wọ́n gbé ọjà lọ sí òkè level tí wọ́n tún máa jẹ́ ìdínà fún wọn ní òkè tí ó wà níbi tó jẹ́ 0.71830 ìyẹn ní orí AUD paired against USD níbẹ̀ yẹ ká lọ wo USD paired against Switzerland tá bá wo USD paired against Switzerland ó ṣeé ṣe kí títà wáyé o ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ a máa rí pé supply tó ní agbára ní apá òkè tí ó wà níbí ẹ máa rí wípé ní àti bí ọjà rìn ó wá sí ìsàlẹ̀ ó fún wa break of structure bíbí náà supply tó ní agbára ni ọjà ti padà síbẹ̀ o àti bí ọjà ṣe ń ṣe figagbága níbí eléyìí ń tọ́ka sí wípé àwọn tí wọ́n ń rà kí ló ṣẹlẹ̀ ń bí wọ́n ti ní ìrẹ̀wẹ̀sì inú wọn ò ní okun àtagbára láti gbé ọjà lọ sí òkè ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ tá bá rí wípé títà tó ní agbára ó wọlé ń bí tó fún wa ní liquidity bí àwọn sweep liquidity lóríṣiríṣi liquidity a lè ṣe kí ni a lè máa wá candlestick tó máa fún wa ní títà tó ní agbára tàbí títà candlestick tó fi bínú jáde láti sọ pé a fẹ́ ṣe títà wá sí apá ìsàlẹ̀ àwọn level tí a máa wá láti máa ṣe TP ní àwọn bíi 0.79500 tàbí 0.7100 ìyẹn ní orí USD paired against Switzerland ṣùgbọ́n tí àwọn tí wọ́n bá ń rà tí wọ́n bá jáde pẹ̀lú ìbínú tàbí tí wọ́n ya àwọn èèyàn lẹ́nu ó ṣe kí wọ́n fọ́ bíbí kán tẹ̀síwájú lọ sí ibi tí wọ́n ti ń gbé ọjà lọ ní apá òkè eléyìí ni a rí ní orí USD paired against Switzerland báyìí ká lọ wo Great Britain pound sterling
tá bá so mọ́ owó Japan. Mo ti sọ nípa ilé náà fún bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Mo ní pé ṣí level tí ó wà níbi bíi tó jẹ́ 216.500 yìí, mo ní ó ṣeé ṣe kó jẹ́ pé ibẹ̀ ni àwọn tí ó fẹ́ tà tí wọ́n ti fẹ́ wọlé pẹ̀lú agbára. Ṣé rí ọjà tí ń súnmọ́ bẹ́ẹ̀. So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, a ní láti ṣàkíyèsí currency pair tó yẹ pé ó ti ń súnmọ́ bí tó yẹ pé a ti ń ṣọ́ tẹ́lẹ̀. Tí a bá rí bí àwọn bí sweep of liquidity ń bí candlestick tó ní agbára tó fún wa ní sweep tó jẹ́ candlestick tó ń tọ́ka sí pé títà ìbínú máa jáde, ó ṣe kí títà wáyé ń bì láti sunjà wá sí ìsàlẹ̀. Ìyẹn ní orí Great Britain pound sterling tá bá so mọ́ JPY. Ṣùgbọ́n tí àwọn tí wọ́n bá ń rà tí wọ́n bá yà wá lẹ́nu nínú ọjà, ó ṣe kán ṣe kí ni kán sunjà lọ sí òkè. Àwọn ibi tí wọ́n tún máa lọ fẹ́ dán gbàgbẹ́ wò ní 220.00, ìyẹn ní òkè tí ó ga jù bí ó ṣe pé sweep máa wáyé bí láti gbé ọjà wá sí ìsàlẹ̀. Ìyẹn ní orí Great Britain pound sterling tá bá so mọ́ wo Japan. Níbẹ̀ ká ètò ìlẹ́sẹ̀ ńlẹ̀ pẹ̀lú gold XAU paired against USD. Mo mọ̀ wípé gbọ́lá nífẹ̀ẹ́ sí láti máa trade gold torí pé ó yára fúnra wa láì tè make owó ní orí ẹ̀, bẹ́ẹ̀ náà ni ó yára láti tètè parun tí a bá get it right. Tẹ́ bá wo àwọn àtúpalẹ̀ tí mo ti ń ṣe nínú Weekly Forex Market Analysis wa fún ọba bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, mo sọ fún yín pé tí a bá fẹ́ wá títà, a máa ṣàkíyèsí pé àwọn level tí ó wà bí ó ṣe kó jẹ́ bẹ́ẹ̀ ni ìdínà tí máa wáyé. Ṣé rí pé ìdínà wáyé fáwọn tó ń rà fún ọba bí ọjọ́ mélòó kan, ẹ máa rí ìfigagbága tí ń wáyé nínú bí ṣe rí bí mo ṣe fi là robóróbó síbẹ̀. Eléyìí ń sọ fún wa pé àwọn tí wọ́n ń rà kí ló ṣẹlẹ̀, wọn ò ní okun àti agbára mọ́. Ṣé rí ìfigagbága ń wáyé ló ṣeé ṣe ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ kí àwọn tó fẹ́ tà kán wọlé kán sun ọjà wá sí ìsàlẹ̀. Ṣé rí àwọn level tí a máa wò tá a bá ń ṣe títà ní orí gold ní 4,195 tàbí 4,130. Tẹ́ bá lọ sí orí 4-hour chart, ẹ máa rí level tí ó wà níbi ó jẹ́ ibi tí demand tàbí táwọn kan máa pè ní FVG. Bẹ́ẹ̀ ni ó ṣe kí títà wáyé kó gbé ọjà wá sí ìsàlẹ̀. Tó bá wá sí ìsàlẹ̀ níbi bí ó ṣe kí rà gbé ọjà lọ sí òkè. So àwọn kan tí à ń rí ní orí gold ní. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ tí àwọn tí wọ́n bá ń rà tó ń bá yà àwọn èèyàn lẹ́nu nínú ọjà tó ń wọlé pẹ̀lú agbára, ó ṣe kán sun ọjà lọ sí òkè. Level tó ń tún ní láti lọ dán gbàgbọ́ ẹ̀wọ̀ ní 4,600. Ó ṣe kán rí ìjákulẹ̀ ń bí kó jẹ́ pé ọjà máa wá sí ìsàlẹ̀. Ó dẹ̀ ṣeé ṣe kí ọjà wá ṣe kí ni kó wá fi level tí a pè ní 4,360 kó fi ṣe retest fún bóyá bí support. Ilé máa jẹ́ break and retest. So àwọn kan tí à ń rí ní orí góòlù ní, ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ̀ gbà tí a fẹ́ máa ṣèpinnu nínú àwọn ọjà wọ̀nyí, bóyá gbà tá fẹ́ rà, gbà tá fẹ́ tà, ẹ darapọ̀ mọ́ Trading Signals community wa. Ẹ wo àwọn líǹkì tí ó wà ní abẹ́ fídíò yìí, tàbí kẹ́ wọlé fún ètò ẹ̀kọ́ ìyẹn VIP community tẹ́ ti máa dìbò kan tí a bá ń ṣe. Ẹ wo líǹkì tí ó wà ní abẹ́ fídíò tàbí kí ẹ chat wa ní orí WhatsApp tàbí Telegram +234 906020 1255. WhatsApp àti Telegram nìkan ni. Ètò ẹ̀kọ́ ṣì ń lọ, admission ṣì ń lọ, fresh batch tá ti máa bẹ̀rẹ̀ ní àti ìbẹ̀rẹ̀ fún yín, beginners class, August batch sì sílẹ̀, ẹ jẹ àǹfààní ẹ̀ lénìí. Ẹ bá pín fọ́nrán yìí o, ẹ pín sí status yín, ẹ pín káàkiri, ẹ subscribe, ẹ like, ẹ wá comment pé forex trading Yorùbá. Tó bá jẹ́ pé crypto lẹ̀ ń ṣe, crypto trading Yorùbá, tàbí ọjà kéyìíkéyìí tẹ́ bá ń trade, ẹ bá comment sí abẹ́ fídíò pé in Yorùbá, kẹ́ wá fi parí ẹ̀ ṣe ìmọ̀ ṣe kókó. Ẹ ṣe màá tún máa rí yín nínú ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ṣùgbọ́n ẹ má ṣe gbàgbé yìí pé daily live market analysis wa ó máa wáyé ní aago 12 ọ̀sán tí da aago 1 ọ̀sán ní àti ọjọ́ Monday títí da Friday. Ẹ jẹ àǹfààní ẹ̀ náà kẹ́ lè máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọjọ́ tí ọjà ń ṣí. Ẹ ṣé.